أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. bisimilahi rahman rahim. Hudur sọ wípé ní khutbah tí ó kọjá lọ mo ti mẹ́nu bà àwọn ìṣẹ̀lẹ̀ nípa ìrẹ̀lẹ̀ mi Hazrat Masih Maud alayhi salatu wasalam àti àwọn ọ̀rọ̀ ìyànjú wọn pẹ̀lú. Ní èní orí rẹ̀ náà ni màá tún mẹ́nu bà àwọn ìṣẹ̀lẹ̀ mìíràn. Hazrat Sheikh Muhammad Ismail Sahib ní ẹ̀là wípé ìwọ ọmọlúwàbí Hazrat Masih Maud alayhi salatu wasalam ó rí báyìí wípé àwọn ènìyàn tí wọ́n jẹ́ ará Qadian tí wọ́n jẹ́ olódì wọn kíkankíkan tí wọn ò sì ní fojú rénà àǹfààní kankan láì jẹ́ pé wọ́n fi ara ni wọ́n. Nígbà tí wọ́n bá dé ẹnu ọ̀nà wọn tí wọ́n kan ilẹ̀kùn, mo rí i pé wọ́n á jáde lọ pàdé wọn gan láì wọ bàtà. Kété tí wọ́n bá sì rí wọn, wọ́n á kí wọn káàbọ̀ pẹ̀lú gbogbo àánú. Wọ́n á béèrè tẹbí tará wọn. Wọ́n á sì béèrè báwo ni ohun gbogbo ti ń lọ. Lẹ́yìn náà àwọn ènìyàn mẹ́nu bà nǹkan tí wọ́n nílò. Wọ́n á béèrè báwo ni wọ́n ṣe nílò wọn tó. Bẹ́ẹ̀ ni wọ́n á fún wọn ju nǹkan tí wọ́n nílò lọ. Wọ́n á tó wá máa sọ fún yín pé bẹ́ẹ̀ bá tó fẹ́ jù báyìí lọ ẹ sì tún lè mú sí i. Báyìí ni wọ́n ṣe máa ṣe pẹ̀lú àwọn olódì náà pẹ̀lú ìbọ̀wọ̀ láì jẹ́ pé wọ́n fi ìgàrò hàn lọ́nà kankan. Hazrat Mirza Bashir Ahmad Sahib ní àrọ́bá wípé àwọn gbọ́ lọ́dọ̀ Munshi Zafar Ahmad Sahib tí ó ń sọ wípé nígbà kan rí Maulvi Sher Ali sọ fún àwọn wípé ó ṣẹlẹ̀ rí tí Mira Baksh Sudai tí ó jẹ́ ẹnìkan tí orí rẹ̀ ò fi bẹ́ẹ̀ pé dáadáa. Nígbà tí ó ń bọ̀ wá sí mọ́ṣáláṣí, ó bẹ̀rẹ̀ sí ní porúkọ Hazrat Masih Maud alayhi salam lọ́nà àfojúdi nítorí pé ó jẹ́ ọlọ́dẹ orí. Bẹ́ẹ̀ ni ìṣe rẹ̀. Ó kàn pé ìrẹ́ Ghulam Ahmad. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n dìde wọ́n wípé jí ìyẹn wọ́n dáhùn pẹ̀lú ìbọ̀wọ̀. Wọn ò rí gẹ́gẹ́ bí ohun àfojúdi. Wọ́n rí pé òun náà wọ́n sọ fún yín pé ó yẹ kó kọ́kọ́ sálámà náà. Wọ́n ríra rẹ̀ gẹ́gẹ́ bí aláṣẹ nígbà náà. Wọ́n sọ pé assalamu alaikum. Lẹ́yìn náà wọ́n sọ pé ní báyìí kí wọ́n san owó orí. Àwọn onílẹ̀ nígbà náà wọ́n á máa san owó orí eléyìí tí ìjọba fi lọ́lẹ̀. Lásìkò ọ̀hún Hazrat Masih Maud tọwọ́ bọ àpò, wọn mú àná bíi 4 sí 8 jáde tí wọ́n fi fún un. Inú rẹ̀ dùn. Òun sì tẹ̀síwájú ń lọ pẹ̀lú àwọn orin ewì ìkíyìn tiẹ̀ tó fi mọ́rọ̀ ọlọ́dẹ orí. Báyìí wọn ò rí gẹ́gẹ́ bí ohun àbùkù. Wọ́n á tún máa dìde láti bọ̀wọ̀ fún pẹ̀lú. Master Nazir Hussain Sahib ní àlàyé pé ìgbà yòówù tí ń bá lọ pẹ̀lú bàbá mi láti ṣàbẹ̀wò sí Hudur ní Qadian, tí wọ́n bá sì ti gba ìró wípé Hakim Marhami Sahib ló ń bọ̀ yìí, ohun tí mo rí nígbà gbogbo ni wípé kété tí wọ́n bá ti gba ìró ọ̀hún ni wọ́n á jáde. Wọ́n á sì pẹ̀lú nǹkan tí wọn yóò jẹ gan pẹ̀lú. Ìgbà mìíràn á jẹ́ pé àwọn fúnra wọn ni wọ́n á lọ gbé oúnjẹ wá fún wọn. Ó tẹ̀síwájú pé pẹ̀lú ìbọ̀wọ̀ ni Hudur ṣe máa ń pàdé àwọn àlejò. Kódà mo ti rí wọn nígbà kan rí tó jẹ́ wípé wọ́n ní gègé lọ́wọ́. Ìgbà mìíràn
wọ́n á jáde wá láì wọ bàtà gan pẹ̀lú nígbà tí ó bá jẹ́ pé nílé ni wọ́n wà tẹ́lẹ̀. Kété tí wọ́n bá ti gbọ́ pé ènìyàn kanlẹ̀kùn, ìgbà mìíràn wọ́n á wà nínú mọ́ṣáláṣí. Ìgbà tí àlejò bá ti dé, Hudur á dìde láti bọ̀ wọ́n lọ́wọ́. Ìgbà tí ènìyàn bá sì ń bá Hudur sọ̀rọ̀ tàbí àlejò kan dé tó ní láti jókòó pẹ̀lú wọn tí ó sì bọ̀ wọ́n lọ́wọ́, wọ́n á fún ní gbogbo àmójútó wọn ní àsìkò náà. Wọ́n á sì béèrè ìlera àti tẹbítará. Ní ṣókí, pẹ̀lú gbogbo ìrẹ̀lẹ̀ mi ni Hudur ṣe máa ń ṣe ìgbàlejò àwọn tí wọ́n bá dé. Hazrat Mufti Muhammad Sadiq Saheb sọ wípé, mo rántí ìṣẹ̀lẹ̀ kan rí tí mo wá sí Qadian láti Lahore bí ọdún 1897 sí 1898 ni yóò jẹ́. Hazrat Masih Maud alayhi salam ní kí n jókòó nínú mọ́ṣáláṣí Masjid Mubarak. Mọ́ṣáláṣí ọ̀hún sì kéré jọjọ nígbà náà. Wọ́n sọ wípé fìkàlẹ̀ sí máa lọ gbóúnjẹ wá. Wọ́n sọ báyìí ni wọ́n wọ inú ilé lọ. Níwòye mi, mo rò pé wọn yóò tiẹ̀ fi oúnjẹ rán ọmọ ọ̀dọ̀ kan ni. Ṣùgbọ́n lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ tí wọ́n ṣí fèrèsé, kí ni mo rí? Ọwọ́ wọn báyìí ni apẹ oúnjẹ wà. Wọ́n á bá mi gbé oúnjẹ wá. Wọ́n rí mi, wọ́n sọ fún mi wípé máa jẹun lọ báyìí, máa lọ bu omi wá fún ọ. Tààràtà ni omi bẹ̀rẹ̀ sí dà lójú mi pòròpòrò yìí pé nígbà tí Hudur jẹ́ adarí wa tí wọ́n sì ní ìfarajìn fún wa tó báyìí, báwo ló ṣe kókó káà náà ní ìfarajìn fún ọmọlàkejì tó? Wọ́n mẹ́nu bà ìgbésí ayé ìwọ̀ntúnwọ̀nsí wọn. Hazrat Mirza Bashir Ahmad Saheb sọ wípé arábìnrin kan tí ó ń jẹ́ Maiboli, ó wípé nígbà kan rí Hudur wá sí ìletò wa. Àwọn alikama kan tí a ṣẹ̀ kó délé ni mo bá wọn sè. Báyìí mo fi fún wọn, àwọn fúnra wọn jẹ, wọ́n sì fi fún àwọn ènìyàn wọn, inú wọn sì dùn sí i. Ìgbà yòówù tí Hudur bá sì ràn wá sí ọ̀dọ̀ wa, wọ́n á kí ìrun Ishraq ní mọ́ṣáláṣí alámọ̀ wa. A máa ń fún wọn ní sààrì àti rotí. Iye sì bí wọ́n nú. Wọn sì kórìíra rẹ̀ bí ó ṣe pé tayọ̀tayọ̀ ni wọ́n máa gba ìgbàlejò wa yìí. Hazrat Munshi Zafar Ahmad Saheb Kapurthala wípé Hazrat Saheb ṣílẹ̀kùn sílẹ̀ jókòó sínú ilé. Ohun tó mọ́ wọn lára ni kí wọ́n tilẹ̀kùn kí wọ́n tó jókòó sínú ilé. Ó wípé Hazrat Saheb Zada Mian Mahmud Saheb á wá láti ṣílẹ̀kùn léraléra. A máa wípé bàbá ṣílẹ̀kùn, wọ́n á dìde láti lọ ṣílẹ̀kùn fún un. Ìgbà kan bẹ tí mo wà níbẹ̀ tí Hudur jókòó ní orí ẹni. Nígbà tí wọ́n rí mi, wọ́n ṣètò ìtẹ́ kan tí wọ́n sì gbé wọnú ilé. Wọ́n sọ wípé Hudur, ẹ jẹ́ kí n gbé. Wọ́n wípé ó wúwo ò ní lè dá gbé. Wọ́n sọ wípé jókòó lórí ìtẹ́ yìí. Nígbà tí wọ́n gbé wọnú ilé, wọ́n jẹ́ kó jókòó lórí rẹ̀ fúnra rẹ̀. Wọ́n sọ nípa wọn wípé ó rọ̀ àwọn lọ́rùn, ó tẹ́ wọn lọ́rùn láti jókòó sílẹ̀ níbí, ìwọ jókòó sórí ìtẹ́. Wọ́n wípé mo kọ́kọ́, ṣùgbọ́n wọ́n wípé ìwọ jókòó láì jẹ́ kí ó ní ọlá lọ́nà kankan. Báyìí mo jókòó, òǹgbẹ bẹ̀rẹ̀ sí ní gbẹ mí. Mo wò káàkiri yányànyán, ṣùgbọ́n kò sí omi kankan, kò sí ife omi. Wọ́n wípé ṣé òǹgbẹ ló ń gbé ọ ni? Ó dà, máa lọ bu omi wá. Báyìí wọ́n lọ sí ààyè àwọn obìnrin, wọ́n lọ gbé ife omi kan wá. Wọ́n sọ wípé farabalẹ̀. Lẹ́yìn náà wọ́n tó lọ sísàlẹ̀. Wọ́n mú góò mímu aládìídùn méjì padà bọ̀. Ẹnìkan ló fi ránṣẹ́ láti Manipur. Wọ́n wípé ohun mímu aládìídùn lélẹ́yìí jẹ́. Ó ti lọ ọjọ́ díẹ̀ tó ti wà ní bíbáyìí. Nígbà tá a ti ní láníyàn yìí pé a ó kọ́ fún ẹnìkan mu kó tó di pípa mọ́ níbẹ̀. Ní báyìí mo rántí. Báyìí ni wọ́n bu omi mímu yìí sí inú ife. Ó ti wà lórí ẹ̀mí wọn wípé àwọn ọ̀kọ́ fún yàn mú káwọn tó mú. Lẹ́yìn náà wọ́n sọ pé kí Hudur kọ́kọ́ mu níbẹ̀. Ìyẹn ife tí wọ́n fún wọn, tí wọ́n bá wọn da omi mímu ọ̀hún sí. Wọ́n wípé ẹ̀yin ni ẹ kọ́kọ́ mu níbẹ̀, lẹ́yìn náà máa mu. Wọ́n mu fèrè kan níbẹ̀, lẹ́yìn náà wọ́n fi fún mi. Báyìí ni mo mú. Mo gbóríyìn fún ohun mímu ọ̀hún. Wọ́n sọ pé mú ìgò kan lọ síta kó fi fún àwọn èèyàn tó wà níta. Bóyá ni wọ́n mu ju fèrè kan ọ̀hún lọ nínú ìgò méjèèjì. Mo tẹ̀lé àṣẹ wọn, mo sì gbé wọn lọ síta. Báyìí náà ni Hazrat Mirza Bashir Ahmad Saheb sọ wípé
Aisha Saiba bint Ahmad Jan Saib sọ wípé ní ọdún 1906 nígbà tí màmá mi papòdà, Amaji tí í ṣe aya Khalifatul Masih kínní ni wọ́n mú mi lọ sí ilé wọn. Wọ́n fún mi ní oúnjẹ àárọ̀. Lẹ́yìn ọjọ́ bíi 4 sí 5, Hazrat Ummul Mu'minin mú mi lọ sí ilé tiwọn, níbi tí ibi ìdáná Amajan wà nísìn. Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bá mi fọ irun mi. Arábìnrin kan da omi sí mi lórí lásìkò ọ̀hún. Amajan fúnra wọn ni wọ́n sì ń fọ orí ọmọbìnrin ọ̀hún náà tí ìyá rẹ̀ ti papòdà. Wọ́n wí pé Hazrat Ummul Mu'minin fi ọṣẹ sí irun mi, wọ́n bá mi fọ̀. Obìnrin ọ̀hún da omi púpọ̀ sí i. Hudur alayhi salam wá rìn kọjá níbẹ̀. Nígbà tí wọ́n rí, wọ́n gba abọ́ lọ́dọ̀ arábìnrin yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní da omi lé mi lórí, wọ́n sì ń da díẹ̀díẹ̀. Nígbà náà Hazrat Amajan Ummul Mu'minin tẹ̀síwájú láti máa bá mi ya irun mi. Hudur wá sọ wípé lọ́nà báyìí iná orí ó kúrò níbẹ̀. Ìyẹn àwọn iná tó le ti wà ní orí rẹ̀ nígbà tó jẹ́ wípé ìyá rẹ̀ ti ṣàárẹ̀ fúngbà pípẹ́ tí wọ́n sì papòdà tí ò wá sẹ́ni tí ó tọ́jú rẹ̀. Wípé iná orí yóò ti wà níbẹ̀, tàbí kó jẹ́ gẹ́lẹ́ bí ó ti máa ń wọ́pọ̀ ní ọwọ́ lẹ́ẹ̀bẹ̀. Ní ṣókí wọ́n sọ wípé fọ̀ lọ́nà báyìí, ìyá lọ́nà báyìí, iná orí ó kúrò níbẹ̀. Iṣẹ́ ilé kankan rí wọn lára láti ṣe. Mufti Muhammad Sadiq Saib sọ wípé ìgbà kan rí mo bẹ̀rẹ̀ sí ní wá omi káàkiri pẹ̀lú àgé. Mo lọ síbi ààyè tí ó lọ síbi ilé Hazrat Masih Maud, bóyá màá rí kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ tó lè bá mi bu omi. Ó bá sásìkò ohun tí Hazrat Masih Maud dé, wọ́n wá rí mi. Wọ́n wí pé ṣé o nílò mi ni? Mo sọ wípé bẹ́ẹ̀ ni Hudur. Báyìí wọ́n gba àgé lọ́wọ́ mi. Wọ́n wí pé màá lọ bu wá fún ọ. Wọ́n sì lọ sínú ilé, wọ́n lọ bá mi bu omi sínú àgé. Hazrat Mirza Bashir Ahmad Saib ní àlọ́bá wípé Murad Khatun Saiba tí í ṣe aya Muhtarama Dr. Khalifa Rashiduddin Sahib. Wọ́n ṣàlàyé báyìí wípé nígbà kan rí Hazrat Ummul Mu'minin àti àwọn obìnrin mìíràn parapọ̀ mú òru. Àsìkò òru ni ó jẹ́, onífífàmù sì ni ó wọ́pọ̀ ní àsìkò ọ̀hún. Àwọn èpo àti kóró wọn sì kóra jọ sáyè bíi 2 sí 3. Àwọn obìnrin pọ̀ níbẹ̀. Báyìí ló di pé ọ̀pọ̀lọpọ̀ ìṣìṣẹ́ bẹ̀rẹ̀ sí ní lọ sọ́dọ̀ wọn. Wọ́n wà nínú ìjíròrò àwọn obìnrin. Wọn ò wòye láti tún ibẹ̀ ṣe nígbà náà. Wọ́n wí pé èmi náà wà níbẹ̀ lọ́jọ́ yìí. Àwọn ọmọ ọ̀dọ̀ kan náà sì wà níbẹ̀ pẹ̀lú. Lásìkò ọ̀hún, Hazrat Masih Maud alayhi salam dé. Ìgbà tí wọ́n rí fúnra wọn, báyìí wọ́n da fìnáìl sínú àgé kan. Wọ́n á fọ ara wọn dà sórí gbogbo àwọn nǹkan tó kóra jọ síbẹ̀, káwọn ìṣìnṣìn bẹ́ẹ̀ lílọ kíbẹ̀ mọ́, kó má di pé yóò máa rùn. Láì jẹ́ pé wọn ó sọ fún ẹnikẹ́ni. Wọ́n fi ọwọ́ ara wọn ṣe àpẹẹrẹ yìí pé wọ́n ní láti tètè ṣe ìmọ́tótó. Níbi tí a ti rí ìtọ́ka ìrẹ̀lẹ̀mí wọn, ìmọ́tótó wọn náà fojú hàn níbẹ̀. Àwọn ikọ̀ kan tí wọ́n jẹ́ àwọn èkè ènìyàn láti Lahore, nínú wọn ni Dr. Allama Iqbal àti Sir Shahabuddin wà. Wọ́n lọ láti ṣe àbẹ̀wò sí Hazrat Masih Maud. Wọ́n mẹ́nu bà ìpàdé yìí. Babu Ghulam Muhammad Saib ṣe àrọ́bá rẹ̀ báyìí wípé nígbà tí wọ́n pín ibi tí àwọn èèyàn sùn sí ní alẹ́, báyìí mo mú ibùsùn kan tí ó dúró dáadáa, ṣùgbọ́n Chaudhry Shahabuddin Saib tí wọ́n máa ń padà mọ̀ sí Sir Shahabuddin, ó gba ibùsùn yìí lọ́wọ́ mi. Hazrat Saib wá dé. Wọ́n béèrè pé ṣára ò ní ẹnikẹ́ni. Oníkálukú sọ wípé ara ò ní àwọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n dọ́dọ̀ mi, èmi dúró pẹ̀lú ìyọnu nítorí pé Chaudhry Shahabuddin Saib ti gba ibùsùn mi. Mo jọ̀wọ́ wípé Hudur, Chaudhry Shahabuddin ti já ibùsùn mi gbà. Báyìí ni mo wá wòye pé mo máa sùn báyìí. Wọ́n wí pé dúró, màá lọ mú ibùsùn wá fún ọ. Báyìí ni Hazrat Saib lọ inú ilé. Ó lọ fúngbà díẹ̀ tí wọn ò gbé ibùsùn wá. Báyìí mo ní kí n yọjú wo ilé Hazrat Saib. Báyìí mo rí pé ẹnìkan ó ń fa ibùsùn kíkankíkan. Hudur wà pẹ̀lú rẹ̀ tí wọ́n mú àtùpà dání láti tan ìmọ́lẹ̀ fún. Nígbà tí mo rí èyí, ojú tì mí.
mo bọ́ síwájú nígbà tí ilẹ̀kùn wà ń ṣíṣí. Mo sọ wípé Hudur, ẹ fún mi ní àtùpà yìí. Ṣùgbọ́n Hudur sọ wípé orò kan náà ni ó kù. Nígbà tí mo rí ìwà ọmọlúàbí Hudur yìí, ó lapa lára mi débi pé omijé dà lójú mi. Nígbà náà mo ń wo ojú Hudur, mo ń sọ wípé ojú yìí ò lè láéláé jẹ́ ojú òpùrọ́. Ọmọ ọ̀dọ̀ wọn Mirza Ismail Beg marhum ní ẹ̀rí pé nígbà tí Hazrat Takdas ní láti lọ sí ibi ìgbẹ́jọ́ lábẹ́ àṣẹ bàbá wọn kó tó di àsìkò àgbédìde wọn, wọn a máa ní ẹṣin lọ́dọ̀. Èmi mo sì máa ń sábà kọ́wọ́ rìn pẹ̀lú wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ń lọ, wọ́n á máa rìn lórí ilẹ̀, wọ́n á fè mí sí orí ẹṣin. Èmi ni ọmọ ọ̀dọ̀, wọ́n á máa fi mí sórí ẹṣin, àwọn á máa rìn lórí ilẹ̀. Wọ́n wí pé màá máa kọ̀ léraléra, máa sọ pé a máa tì mí lójú Hudur. Wọ́n á dáhùn yìí pé kò tì á lójú láti rìn lórí ilẹ̀, ṣe tó ń tì wọ́ lójú láti gun ẹṣin. Ohun tó wọ́pọ̀ ní tá bá ti ń kúrò ní Kọ̀dé, àwọn á gbé mi sí orí ẹṣin. Nígbà tó bá ṣe ìlàjì ọ̀nà, àwọn á bọ́ sórí ẹṣin mìíràn. Báyìí náà tá bá tún darí láti ilé ẹjọ́, wọ́n á gbé mi sí orí ẹṣin. Lẹ́yìn ìgbà náà làwọn á ṣẹ̀ṣẹ̀ wá gun ẹṣin nígbà tó bá yá. Nígbà tí wọ́n bá sì ń gun ẹṣin, wọ́n á máa jẹ́ kí ẹṣin máa rìn lọ ní ìwọ̀nba tí ẹ̀ kó má bàa ní mí lára láti lọ pẹ̀lú wọn. Hazrat Mirza Bashir Ahmad Sahib sọ wípé Maulvi Sher Ali ni wọ́n sọ fún mi wípé nígbà ìwò tí Hazrat Masih Maud bá ní láti bèrè nǹkan kan lọ́dọ̀ Maulvi Muhammad Ali, dípò kí wọ́n pè wá sí ọ̀dọ̀ wọn, àwọn fúnra wọn ni wọ́n á lọ sí ọ̀dọ̀ Maulvi Sahib. Wọ́n á lọ sínú yàrá kótópó wọn láti lọ bá wọn. Hazrat Mirza Bashir Ahmad Sahib sọ wípé màá fẹ́ láti mẹ́nu bà wípé nígbà sọmọ́nì Hazrat Masih Maud alayhi salatu wasalam, Maulvi Muhammad Ali níbi kan tí ó ń gbé níbi ilé Hazrat Masih Maud. Ìkànnì àwọn yàrá wọn ni wọ́n fi fún Maulvi Muhammad Ali. Inú yàrá kótópó òun náà sì ni ibi iṣẹ́ wọn. Ilé tó wà, yàrá kótópó òun wà ní ibi apá ìlà oòrùn Masjid Barak. Hazrat Masih Maud ibẹ̀ ni wọ́n ti lọ bá wọn fúnra wọn. Wọ́n bá ní lọ́kàn jẹ́ pé gbogbo ìlànà pẹ̀lẹ́kùtù Hudur kò wọ Maulvi Muhammad Ali lára. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, mọ́tòmọ́tò ló kó parun bá a. Alágbèyẹ̀wò Al-Hakam sọ nípa ìgbésí ayé ìwọ̀ntúnwọ̀nsí Hazrat Masih Maud wípé wọ́n á rìn jáde lọ. Nígbà tí wọ́n bá lọ yìí, kò ní sí àdáyẹnrí kankan fún wọn wípé kẹ́nikẹ́ni má gbà wájú wọn. Kódà àwọn àgbẹ̀gbọ́n náà Sàhábí ni wọ́n máa ṣẹ̀ṣẹ̀ wòye wípé eruku pọ̀, Hazrat Sahib sì wà lẹ́yìn. Ṣùgbọ́n Hazrat Hujjatullah ò ní wulẹ̀ bìkítà nípa rẹ̀ lọ́nà kankan. Ọ̀pọ̀ ìgbà ni ó wáyé tó jẹ́ wípé àwọn ènìyàn tí wọ́n bá jọ ń lọ, wọ́n á máa ṣèṣì tẹ̀ wọ́n mọ́lẹ̀, tàbí kó jẹ́ pé èèyàn á fẹsẹ̀ kọ àbí kí ọ̀pá jábọ́ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ẹnikẹ́ni ò rí wọn kí wọ́n fi ìbínú hàn látàrí irú ẹ̀rí àbí kí wọ́n ṣàdédé náà nìkan. Wọn ò fìgbà kankan sọ wípé ṣé ò fura ni. Ọ̀pọ̀ ìgbà ló wáyé tí wọ́n jókòó sí agbo àwọn sàhábé inú mọ́ṣáláṣí tí àjèjì kan ó dé, tí a lọ tààràtàrà sọ́dọ̀ Maulvi Abdulkarim Sahib àbí Hazrat Hakimul Ummah láti kọ́kọ́ bọ́ wọn lọ́wọ́. Wọ́n á rí i pé àwọn ni Hazrat Masih Maud ni. Ìkan nínú àwọn àgbààgbà méjèèjì yìí, àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ fún àwọn ènìyàn yìí pé ẹni yìí ni Hazrat Masih Maud. Ní ṣókí, ìgbà gbogbo ni wọ́n fi káṣà ọ̀gá àwọn ògo Hazrat Muhammad Mustafa sallallahu alayhi wa sallam. Eléyìí sì ni àwòkọ́ṣe tí wọ́n fi lọ́lẹ̀. Dr. Basharat Ahmad Sahib náà ní ẹgbàá báyìí wípé aya Nawab Muhammad Ali Khan Sebara Malerkotla papòdà. Báyìí Hazrat Takdas náà lọ síbi janaza àwọn fúnra wọn ni wọ́n darí ìrun janaza yìí, ṣùgbọ́n wọn ò tí ì ṣètò sàárè tán. Èmi náà lọ síbi janaza yìí, àwọn èèyàn yanjú sàárè lọ́wọ́. Báyìí ni mo wo agbọn bòmíràn. Lẹ́yìn ìgbà díẹ̀ mo rí i pé Hazrat Sahib ò sí ń bẹ̀ mọ́. Ó ṣe mí kàyéfì, mo wò yányànyán. Wọ́n á rí wọn níbi tí wọ́n ra jókòó sí láàyè ibì kan. Wọ́n sáré lọ tẹ́ aṣọ funfun kan sí abẹ́ igi kan. Mo wá lọ sí ọ̀dọ̀
Hazrat sahib wípé òòrùn wà níbí báyìí, ẹ wá jókòó sí abẹ́ ìbòji igi yìí. Wọ́n wípé ó dára báyìí. Wọ́n lọ jókòó sí orí aṣọ tí mo tẹ́lẹ̀ lábẹ́ igi náà. Èmi náà jókòó nítòsí. Ní ẹ̀yìn ìgbà díẹ̀, nígbà táwọn èèyàn rí i pé Hazrat sahib jókòó sí abẹ́ igi, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ síbẹ̀. Bí oníkálukú bá ti ń dé, Hudur á máa sọ fún wọn wípé ẹ máa bọ̀, ẹ wá jókòó síbi, ẹ wá jókòó síbi. Àwọn fúnra wọn á máa sún sẹ́yìn. Wọ́n máa fún ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ dé láàyè láti jókòó. Àwọn èèyàn tẹ̀síwájú láti máa dé bẹ́ẹ̀ ni Hudur ń fún wọn láàyè láti jókòó, wọn sún sẹ́yìn títí tó fi di wípé lẹ́yìn ìgbà díẹ̀, mo kàn rí ni wípé ilẹ̀lẹ̀ ni Hazrat sahib ń jókòó sí, tí gbogbo àwọn ọmọlẹ́yìn sì jókòó sí orí ìtẹ́. Látàrí ìwúrí láti pàdé wọn, àwọn èèyàn tí wọ́n wá wọn ò fura sí ohun tí ó ń lọ, wípé Hudur ti wà ní orí ilẹ̀, àwọn sì jókòó sórí ìtẹ́. Ṣùgbọ́n mi ń rí ní àsìkò ọ̀hún. Bẹ́ẹ̀ ni ó ń pọ̀ kàkà lẹ́mìí mi. Síbẹ̀ náà, ìgbàgbọ́ mi ń lékè sí wípé ẹ wò pele tí Olúwa fún ni, ẹ sì tún wo irú ẹ̀rẹ̀lẹ̀ mi tí ẹni ọ̀hún ní. Ní àsìkò àríyànjiyàn pẹ̀lú Abdullah Atam ní Amritsar, mo ṣe Zafar Ahmad sahib mẹ́nuba ìṣẹ̀lẹ̀ kan tí ó wáyé níbẹ̀ wípé ó jẹ́ wípé ilé Karim Bakhsh ni a gbé nígbà náà tí Colonel Altaf Ali Khan wá sí agbo wa tó sọ wípé mo fẹ́ pàdé Hazrat sahib nídàkọ́ńkọ́. Aṣọ àhámọ́ra pẹ̀lú ṣòkòtò ni Colonel sahib wọ̀ nígbà náà tí ó sì fa gbogbo irùngbọ̀n. Mo sọ wípé kí wọ́n wọ inú ilé, àní jẹ́ kí ẹnikẹ́ni ó wọlé wá. Báyìí Colonel sahib wọlé lọ. Wọ́n sì lò bí àbọ̀ wákàtí kan níbẹ̀ ní ìdákọ́ńkọ́ pẹ̀lú Hazrat sahib. Ìgbà tí Colonel sahib ó jáde, omijé wọn lóró fún ojú wọn lérò fún omijé ń dà níbẹ̀. Mo wí pé èmi lè jíròrò tí ẹ ṣe dì báyìí. Wọ́n wí pé nígbà tí mo wọlé lọ, Hazrat sahib rò pé bóyá wọ́n jókòó sí orí ẹni àfọwọ́hun ni, ṣùgbọ́n orúnkún wọn nìkan ni ó wà níbẹ̀. Gbogbo ara yòókù ilẹ̀ ni ó wà. Wọ́n sọ wípé Hudur, ilẹ̀ lẹ́lẹ̀ máa jókòó sí. Hudur wá rò pé bóyá èmi, ìyẹn Colonel sahib, mi nífẹ̀ẹ́ láti jókòó sórí ẹni ni. Báyìí ni wọ́n ṣe mú láwàní wọn. Wọ́n tú láwàní wọn láti tẹ́ sílẹ̀ wípé wá jókòó sí bí báyìí. Wọ́n sọ fún Colonel wípé bóyá kò fẹ́ jókòó sí orí ẹni ni, wípé kí ó jókòó sí orí aṣọ yìí. Nígbà tí Colonel sahib wípé nígbà tí mo rí eléyìí, omijé dà lójú mi pòròpòrò. Wọ́n wípé bó tilẹ̀ jẹ́ wípé mo ti ṣe ìtẹ̀bọmi, ìyẹn ni pé mo ti gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì nídàálẹ̀, ṣùgbọ́n síbẹ̀ náà ìgbàgbọ́ mi ò bàjẹ́ tó kí n jókòó lórí aṣọ Hudur. Hudur sọ wípé kò ní láìfí, farabalẹ̀ jókòó. Ní ṣókí, mo fọwọ́ mi ti aṣọ òun kúrò, mo á jókòó lórí ẹni. Mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ara mi pé mo máa ń mu ọtí lọ́pọ̀lọpọ̀, mo sì máa ń dá àwọn ẹ̀ṣẹ̀ yòókù. Mi ò mọ nǹkan kan porúkọ Ọlọ́run bá ti òjíṣẹ́ rẹ̀, ṣùgbọ́n níwájú yín báyìí, mò ń túbá kúrò nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, mo ń di Mùsùlùmí. Tó ń ti gbogbo eléyìí tí mò ń ṣe tẹ́lẹ̀ ni mo fi di Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n nígbà tí mo gbọ́rọ̀ yín, mo ń di Mùsùlùmí báyìí. Ṣùgbọ́n àwọn ẹ̀gbin ìwà ìbàjẹ́ tó ń bẹ nínú mi, mo rò pé yóò ṣòro láti fi wọ́n sílẹ̀. Hudur sọ wípé máa ṣe istighfar, máa tọrọ àforíjì ẹ̀ṣẹ̀, kó o sì káṣà kí o máa kírun wákàtí 5 déédéé. Eléyìí ni ọ̀nà àbáyọ nígbà tí ènìyàn bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ tí ó ti jìnnà sí ẹ̀sìn. Kó ṣe ọ̀pọ̀lọpọ̀ istighfar, ìtọrọ àforíjì ẹ̀ṣẹ̀, kó sì bójútó ìrun kíkí. Lẹ́yìn pé mo jókòó fúngbà díẹ̀ pẹ̀lú Hudur, gbogbo àsìkò ọ̀hún ni ìgbésí ayé mi yí dà tí mo sì ń sun ẹkún. Nígbà náà ni mo ṣe ìpinnu wípé ó dájú pé màá bẹ̀rẹ̀ sí ní ṣe istighfar tí màá sì máa kírun déédéé. Eléyìí ni ìpinnu ẹ̀mí mi. Èyí ni mo ṣe bá jáde. Ipa rẹ̀ sì ń bẹ lára mi, ó ń bẹ lẹ́mìí mi títí di àsìkò yìí. Colonel sahib wà ní ibi àríyànjiyàn ọ̀hún. Agbo àwọn Kìrìsìtẹ́nì ni ó ń bẹ nígbà náà, ṣùgbọ́n Ọlọ́run bá kú rí àdámọ́ rere nínú rẹ̀. Eléyìí ló fà á tí ó ṣe fún láǹfààní àti gba Islam lẹ́ẹ̀kan sí i. Mufti Abdulkarim sahib Sialkoti ní àlàyé pé ìṣẹ̀lẹ̀ kan wáyé ní bí ọdún 1896, nítorí pé àtẹ̀jáde rẹ̀ ọdún 1900 ló wá. Wọ́n sì mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ tí ó dàbí ọdún 4 ṣáájú rẹ̀. Àwọn aráalé wọn ti lọ sí Ludhiana, ó sì jẹ́ oṣù kẹfà
mo ṣẹ̀ṣẹ̀ parí kíkọ́ àwọn ọwọ́ iná nínú ilé ni mo sùn sórí ibùsùn kan ní àsìkò náà. Hazrat Sahib ń lọ káàkiri. Báyìí ni mo jí lójijì tí mo rí hudhur lábẹ́ ibùsùn mi. Eléyìí ṣe mí jìnnìjìnnì, mo dìde jókòó. Wọ́n á sọ tìfẹ́tìfẹ́ yìí pé èéṣe tí o ṣe dìde. Mo wí pé ẹ̀yin ń sùn sílẹ̀, báwo ni màá ṣe sùn lókè yín? Wọ́n á rẹ́rìn-ín músẹ́, wọ́n wí pé mo kàn ń ṣọ́ọ̀dì fún ọ ni. Àwọn ọmọ yẹn ń pariwo. Mo wá ń dá wọn dúró, mi ò fẹ́ kí wọ́n dá ọ láàmú níbi oorun tó ń sùn lọ́wọ́. Hazrat Munshi Imamuddin Sahib ní ìtọ́ka sí ìṣẹ̀lẹ̀ báyà àwọn bó ṣe wáyé. Wọ́n ní pé ní ọdún 1894 ni àwọn ṣe báyà tọwọ́ oníbùkún Hazrat Masih Maud alayhi salatu wasalam. Lásìkò ìran alẹ́ mo wà pẹ̀lú Munshi Abdulaziz Sahib àti Bhai Jamaluddin Sahib Sikhwani. Lẹ́yìn ìgbà tí a kírun tán, Munshi Sahib ní ìtọ́ka sí mi fún Hazrat Sahib. Wọ́n jẹ́ wípé kí wọ́n gba báyà mi. Hudhur sọ wípé ọya wọlé wá. Ìgbà tí mo dáwọ́ Baitul Fikri, Hudhur jókòó síbi ẹsẹ̀ ibùsùn. Wọ́n sọ fún mi pé kí mi jókòó síbi orí rẹ̀. Mo kọ́kọ́ ní fàsẹ́yìn, ṣùgbọ́n nígbà tí Hudhur pàṣẹ lẹ́ẹ̀kan sí, mo fi kalẹ̀ sí. Hudhur ṣe báyà mi. Nígbà tí mo rí ìṣe Hudhur yìí, ó ṣe mí ní kàyéfì pé apá kan ni àwọn àáfàá ńlá tẹ́nikẹ́ni ò lè jókòó sí ìpele tó ń bá jókòó sí. Apá kejì ni Masih Maud Ọlọ́run ọba tí ń jẹ́ kí ọmọ ọ̀dọ̀ lásán bíi tèmi jókòó sí ààyè tó sunwọ̀n lórí ibùsùn. Munshi Abdulaziz Sahib tí ò wọnú yàrá nígbà náà, ṣùgbọ́n wọ́n rí gbogbo ilé tó ń lọ. Hazrat Munshi Zafar Ahmad Sahib mẹ́nu bà yí pé ìgbà kan rí Munshi Arora Sahib àti èmi lájọ jọ̀wọ́ níwájú Hudhur ní Ludhiana yìí pé kí wọ́n jọ̀wọ́ kan wá sí Kapurthala. Nígbà náà ọkọ̀ ojú irin ò tí ì gba Kapurthala kọjá. Hudhur wá ṣe àdéhùn yìí pé a wà lọ́jọ́ kan. Lẹ́yìn ìgbà díẹ̀ ni Hudhur wá sí Kapurthala láì jẹ́ pé a mọ̀. Wọ́n sọ̀kalẹ̀ lórí kẹ̀kẹ́ ṣin. Wọ́n sì lọ sí mọ́ṣáláṣí Fatawali tó wà ní Nazdik Khan ní ọwọ́lẹ̀ Kapurthala. Hafiz Hamid Ali Sahib ni ó wà pẹ̀lú wọn. Láti inú mọ́ṣáláṣí, wọ́n fi àfáà tó wà níbẹ̀ ránṣẹ́. Ẹnìyàn wọn kì í ṣe Ahmadi, láti sọ fún Munshi Arora Sahib àti Munshi Zafar Sahib wípé àwọn ti dé. Munshi Arora Sahib àti èmi àjọ wà ní ilé ìgbẹ́jọ́ tá a ti ń ṣiṣẹ́ nígbà náà. Wọ́n á fún wa ní ìró wípé Mirza Sahib ti dé. Wọ́n sì ní kí n pè yín wá. Munshi Arora Sahib wo ti yanu pẹ̀lú ọ̀rọ̀ ìbínú ni wọ́n sọ Punjabi wípé ǹjẹ́ mọ́ṣáláṣí tí ẹ wá ní Mirza Sahib wà jókòó sí níbí? Eléyìí ò ṣe é ṣe, má parọ́ mọ́. Wọ́n sọ wípé ẹ ti ẹ̀já lọ wò ná. Báyìí Munshi Sahib dé láwà ní wọn kíákíá, wọ́n sì lọ pẹ̀lú mi. Nígbà tá a dé mọ́ṣáláṣí, a rí tí Hudhur sùn sí ilẹ̀ tí Hafiz Hamid Ali sì ń bá wọn tẹ ẹsẹ̀ wọn. Abọ́ kan wà lẹ́gbẹ̀ẹ́ wọn tí pọkọ̀ jọ ń bẹ́nu rẹ̀, lè tó fi hàn pé bóyá wọn mu wàrà níbẹ̀ ni àbí kó jẹ́ pé wọ́n kí irú tí bọ́nú rẹ̀ jẹ. Munshi Arora Sahib jọ̀wọ́ wípé bí Hudhur ṣe wá yìí, ìbá jẹ́ pé wọ́n sọ fún wa ní àbá ti wà ní ibi ibùdókọ̀ Kartarpur. Hudhur fèsì sí wípé ìwọ làbúrò sọ fún yín tẹ́lẹ̀, a ti ṣe àdéhùn, a sì ṣe àmúṣe àdéhùn báyìí. Hazrat Masih Maud alayhi salatu wasalam sọ wípé ìṣe mi nìyí tó jẹ́ wípé bí ẹnikẹ́ni bá ń bẹ nínú ìnira tí mo sì ń kírun lọ́wọ́, tí ohùn rẹ̀ wá bọ́ sí etí mi, màá fẹ́ láti já ìran tí màá sì lọ ṣe àǹfààní kankan fún, tí n bá ní àǹfààní tí mo lè ṣe fún, tí màá sì bá kẹ́dùn níbi tí ipá mi bá dé. Ó tako ìwà ọmọlúàbí pé kéèyàn bá ṣe àtìlẹ́yìn fún ọmọlàkejì nínú ìnira, bí òun bá tiẹ̀ lè ṣe ohunkóhun fún un, bó ti wọ́ mọ́, ó yẹ kéèyàn lè ṣe àdúrà. Yàtọ̀ sí ti ará yòókù gan, kódà mo sọ fún yín pé ẹ fi ìwà ọmọlúàbí hàn sí àwọn àjèjì tó fi máwọn Hindu. Ẹ bá wọn kẹ́dùn, ẹ ò sì gbọ́dọ̀ ní ṣe lá ubali kò kàn mí. Àwọn tá a mẹ́nu bà náà, àwọn ìtàn ìgbésí ayé ń fi hàn yí pé ìṣe wọn ni kì í kàn ṣọ̀rọ̀ ìyànjú lásán. Lẹ́yìn náà wọ́n tẹ̀síwájú wípé ìgbà kan rí mo ń lọ
báyìí pàtùwárí kan Abdulkarim wà pẹ̀lú mi ní ojú ọ̀nà. A pàdé ìyá arúgbó kan tí ó jẹ́ bí ẹni 70 ọdún sí ọdún 16. Báyìí ìyá arúgbó yìí sọ fún ará pàtùwárí yìí pé kí ó bóun ka nǹkan kan, ṣùgbọ́n ó jù sílẹ̀, kò bìkítà. Eléyìí dùn mí tọkàntọkàn. Báyìí mo lọ sí ọ̀dọ̀ rẹ̀, mo gba àkọ́ránṣẹ́ ọ̀hún, mo dúró, mo kà á, mo sì ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Eléyìí tí pàtùwárí yìí lójú, nítorí pé ó padà ní láti dúró ni, ó sì tún pàdánù ẹ̀san rẹ̀. Ìbá jẹ́ pé pẹ̀lú ìrẹ̀lẹ̀ mi ó kà ní, ìbá dára fún un. Hazrat Mirza Bashir Ahmad Sahib ní àlàyé pé wọ́n sọ pé nígbà tí Hudhud bá pàdé ẹnikẹ́ni, wọ́n á máa pàdé wọn pẹ̀lú ìrẹ́rìn-músẹ́, eléyìí tí á mú gbogbo ìyọnu kúrò lẹ́mìí ẹni tí wọ́n bá pàdé. Gbogbo Ahmadi ni a máa wí pé táwọn bá ti lọ sí agbo wọn, gbogbo ìbànújẹ́ ọkàn á dópin. Kété tí wọ́n bá ti rí ojú wọn, ayọ̀ á sì wọ̀ wọ́n lára kanlẹ̀. Ó ti wà nínú àṣà wọn wípé wọ́n á farabalẹ̀ gbọ́rọ̀ ẹni tí ó kéré jù gan, wọ́n á sì máa dáhùn tìfẹ́tìfẹ́. Oníkálukú á máa wòye pé bóyá òun ni Hazrat Masih Maud nífẹ̀ẹ́ jù ni. Ìgbà mìíràn àwọn tí wọn ò mọ̀, tí wọn ò lẹ́kọ̀ọ́ agbo òjíṣẹ́ Ọlọ́run ọba, àwọn òpè báyìí, wọ́n á tẹ̀síwájú láti máa pa àwọn àlọ́ wọn fúngbà pípẹ́. Síbẹ̀ náà Hudhud á tẹ̀síwájú láti máa tẹ́tí gbọ́. Wọn ò ní fìgbà kankan sọ fún ẹnikẹ́ni pé ó ti tó panu mọ́. Ẹnìkan wá sí iwájú Hazrat Masih Maud rí, ó gbé orí lọlẹ̀, ó fẹ́ fẹnu kò wọ́n lẹ́sẹ̀. Hazrat Sahib fà sókè wípé ìlànà yóò tọ́, ó kàn ní láti ṣe assalamu alaikum kò sì bọ̀ mí lọ́wọ́ ni. Hazrat Mufti Muhammad Sadiq Sahib kọ wípé aláìní kan tí ó jẹ́ Ahmadi láti Kashmir ṣe ìrìn àjò wá láti ìletò rẹ̀ sí Qadian. Ó jẹ́ pé Akalju ní orúkọ rẹ̀. Ó wá sí Qadian ní àsìkò kan rí ní àárọ̀ ọjọ́ kan nígbà tí Hazrat Masih Maud alayhi salam tí wọ́n rìn nasẹ̀ jáde. Ará Kashmir yìí dúró sí rònà. Kété torí Hudhud, ìfẹ́ mu, ó bú sẹ́kún, ó sì fẹnu kò Hudhud lẹ́sẹ̀. Wọ́n fà sókè wípé eléyìí ò tọ́, ìyẹn gbọ́dọ̀ forí balẹ̀ fún ẹlòmíràn láéláé, ìyẹn gbọ́dọ̀ wólẹ̀ sẹ́sẹ̀ ẹnikẹ́ni. Báyìí náà ni Hazrat Mufti Abdulkarim Sahib Sialkoti ní àkọsílẹ̀ yìí pé ìgbà kan wà rí tí ẹnìkan tó ti wà ní agbo àwọn àfáà ńlá káàkiri, tí agbo rẹ̀ sì ti wọ̀ lẹ́mìí, agbo wọn ti wọ̀ lára. Ìyẹn àwọn olùṣọ́tẹ̀ àwọn ẹni mímọ́ yìí. Báyìí mọ́ṣáláṣí orí bí àwọn yẹn ṣe jókòó lágbo Hudhud tí wọ́n sì ń sọ̀rọ̀ tọ̀yàyà. Ó ṣe ń kàyéfì, ó ní kò sí bọ̀wọ̀ lágbo yín o. Ẹni ohun tí ó ti máa wà lágbo àwọn àfáà ńlá tẹ́lẹ̀ ń sọ fún Hazrat Masih Maud pé kò sí bọ̀wọ̀ lágbo nínú mọ́ṣáláṣí tí yín, àwọn èèyàn kàn jókòó, wọ́n dára sílẹ̀, wọ́n sì ń bá yín sọ̀rọ̀ láì bẹ̀rù. Ìní pé eléyìí kò fi hàn pé wọ́n bọ̀wọ̀ fún yín. Hazrat Masih Maud sọ pé ìlànà mi kọ́ ni eléyìí, pé kí n gbé ìgbésí ayé ìdúkokò mọ́ ará yòókù, káwọn èèyàn máa bẹ̀rù mi bí ìgbà tí wọ́n ń bẹ̀rù àwọn ẹranko alénípa. Mo kórìíra ìbọ̀rìṣà. Òrìṣà ni mo wá fòpin sí, kì í ṣe kí èmi fúnra mi dòrìṣà kí àwọn èèyàn máa bọ mí. Ọlọ́run bá mọ̀ jùlọ pé mi ò fìgbà kankan ná ní ara mi ju ará yòókù lọ. Níwòye tèmi kò sí àbọ̀rìṣà oníwà ẹ̀gbin tí ó burú ju onímọ́tómọ́tó lọ. Onímọ́tómọ́tó ò jọ́sìn fún Ọlọ́run kankan, ara rẹ̀ ló ń jọ́sìn fún. Hazrat Mirza Bashir Ahmad Sahib mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ Munshi Zafar Ahmad Sahib kan rí. Ó rí pé ní ọjọ́ kan rí Hazrat Masih Maud darí láti Delhi. Wọ́n sọ̀kalẹ̀ ní Amritsar. Hazrat Ummul Mu'minin wà pẹ̀lú wọn. Ọmọ tí ó wà pẹ̀lú Hudhud lọ́jọ́ náà, bóyá Mian Bashir Ahmad Sahib ni, wọ́n gbé ní orí itan, wọ́n sì fi ọwọ́ kejì fa àpò kejì. Nígbà tí wọ́n ti gbé ọmọ lápá kan, fa àpò lápá kejì. Wọ́n ní kí mi gbé àpótí pandan. Wọ́n wà pẹ̀lú wọn lọ́jọ́ náà. Wọ́n sọ pé òun ni kó gbé àpótí kékeré pandan níbẹ̀. Sọ pé
ẹ bá gbé àpò fún mi, wọ́n wí pé ó tì. Lẹ́yìn tí mo sọ ilé tí Hudhur sọ wí pé ó tì, báyìí mo gbé tẹ̀lé wọn. Lásìkò wọn ni àwọn ènìyàn ilẹ̀ Gẹ̀ẹ́sì méjì, ọ̀dọ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì méjì sí mẹ́ta wọ́n dúró síbẹ̀. Wọ́n sọ wí pé kí n tọrọ kí Hudhur dúró. Mo sọ fún wọn wí pé Hudhur wọn tọrọ kí ẹ dúró, àwọn ẹni ilẹ̀ Gẹ̀ẹ́sì ọ̀hún wà níbẹ̀. Ní ipò òun náà ni wọ́n yàwòrán Hudhur pẹ̀lú pé wọ́n gbé ọmọ dání tí wọ́n sì tún fa àpò. Wọ́n ya àwòrán wọn, wọ́n fẹ́ ya àwòrán wọn tó ń ti ipò ìwọ̀ntúnwọ̀nsì tí wọ́n wà nígbà náà, ilé ìlapa lára àwọn ẹni ọ̀hún. Wọ́n sọ wí pé à ń fẹ́ ní àwòrán ẹni mímọ́ yìí. Hazrat Malik Maula Baksh Sahib ní àlàyé pé ẹnìkan tí ó ń jẹ́ Mianja Muhammad tí a máa gbé iwájú ilé wa ní Amritsar, a máa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ó ti há gbogbo ìwé Hazrat Masih Maud ti ṣe Surma Chashma Arya sórí, tó ń ti bó ti jẹ́ aláìmọ̀kọ́mọ̀ká, a máa bá wọn Arya ní ìfàǹfà. Ó di pé lọ́dẹ orí eré tí a máa ti ìjákulẹ̀ sí lẹ́mìí. Oníkálukú tó bá ti pàdé, a bẹ̀rẹ̀ sí ní ṣe àlàyé gbogbo nǹkan tó ṣe fúngbà pípẹ́, á dá àwọn èèyàn dúró, á sọ àwọn ènìyàn nígbà tí wọ́n bá ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ó di pé oníkálukú bẹ̀rẹ̀ sí ní yẹra fún. Ẹnìkan sọ fún yín pé kí ó lọ sí Qadian kó tọrọ ìwòsàn lọ́dọ̀ Hazrat Mafi Hakim Nuruddin. Ó dáhùn yìí pé ẹni ńlá ni wọ́n jẹ́, bó ni wọ́n yóò ṣe tẹ́tí gbọ́ àlọ́ tèmi. Wọ́n wí pé Khalifatu Masih kìíní ò ní gbọ́ àlọ́ mi, àlọ́ tó gùn ni. Ẹni sọ fún yín pé ó tì, oníwọ̀ ọmọlúwàbí ni wọ́n jẹ́, wọ́n ó sì tẹ́tí gbọ́. Báyìí lẹ́ni yìí lọ sí Qadian. Ó wá wáyé pé bí ó ṣe ń sọ̀kalẹ̀ láti ibi kẹ̀kẹ́ ẹṣin, Hazrat Akdas àti àwọn kùdámù darí láti ibi tí wọ́n nasẹ̀ lọ. Oníkẹ̀kẹ́ ẹṣin yìí sọ fún yín pé Hazrat Mirza Sahib ló ń bọ̀ yìí. Báyìí ni ẹni yìí sọ̀kalẹ̀ láti ibi kẹ̀kẹ́ ẹṣin náà, ó lọ tààràtà láti lọ bọ̀ wọ́n lọ́wọ́. Ó sì mẹ́nu bà àárẹ̀ tí ó ní. Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí ní rọ àwọn àlọ́ rẹ̀ bíi tí lọ́rọ̀ eléyìí tí ó gùn lọ́pọ̀lọpọ̀. Àlọ́ ìgùn títí tó ibi pé ó sú oníkálukú, ṣùgbọ́n Hazrat Akdas farabalẹ̀ láti mú ọwọ́ rẹ̀ dúró, tí wọ́n sì tẹ́tí gbọ́ gbogbo tí ó ń wí. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, Mianja Muhammad Sahib fúnra rẹ̀ sọ wípé ìyẹn ẹni tó jẹ́ aláàárẹ̀ ọ̀hún wípé ní báyìí ẹnu mi ti gbẹ, mi ò lè sọ ọ̀rọ̀ mọ́, mo ti sọ̀rọ̀ sí tí ẹ sì ti tẹ́tí gbọ́. Hudhur wá sọ pé dára, ní báyìí lọ síbi ilé ìgbàlejò kó jẹun kó mu, lẹ́yìn náà kó lọ sí ọ̀dọ̀ Mafi Sahib. Wọ́n ní ìtọ́ka sí Mafi Hakim Nuruddin Sahib, kó ṣàlàyé ara rẹ̀, wọ́n ó sì fún ọ lóògùn. Báyìí nígbà tí ó ṣe tán, ó lọ sí iwájú Mafi Sahib yẹn Hakim Nuruddin Sahib, ó sì tún bẹ̀rẹ̀ àwọn àlọ́ rẹ̀ gígùn. Hazrat Mafi Sahib ti kọ oògùn rẹ̀ fún ní kíákíá. Bó ṣe bẹ̀rẹ̀, wọ́n ti mọrú àrùn tí ó ní. Báyìí wọ́n kọ́ wọ́n wí pé mo ti mọrú nǹkan tó ń ṣe ọ́. Wọn sì fi bẹ́ẹ̀ gbọ́ àwọn àlọ́ rẹ̀ mọ́. Ó gba ìwòsàn ọ̀hún, ṣùgbọ́n wípé ẹ sọ wípé Mafi Nuruddin oníwà ọmọlúwàbí ni wọ́n jẹ́ lóòótọ́, ṣùgbọ́n wọn ò ṣe é fi wé Mirza Sahib. Eléyìí lápá lára rẹ̀ títí débi wípé ó ṣe báyà, kò tí ì ṣe báyà tẹ́lẹ̀, ṣùgbọ́n ṣe báyà nígbà ọ̀hún. Wọ́n wí pé Dr. Ibadullah ni wọ́n mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ yìí fún mi, tí àwọn náà sì jẹ́rìí ẹ̀. Báyìí náà Hazrat Mirza Bashir Ahmad Sahib kọ wípé Master Aladatta Sahib wípé wọ́n ṣàlàyé ìṣẹ̀lẹ̀ kan pẹ̀lú àkọ́ránṣẹ́ wípé nígbà kan rí ní Lahore ní Ahmadiyya Building, Hudhur wá síbẹ̀. Báyìí ni arúgbó ẹ̀dá kan tí ó ń jẹ́ Mustaqim wá láti Sharapur Baini láti ṣe àbẹ̀wò sí Hudhur. Ní ibi agbo táwọn kórajọ sí kò ní àǹfààní láti dọ́dọ̀ Hudhur. Báyìí ló pè lóhùn rárá wípé Hudhur, mo wá ṣe àbẹ̀wò sí yín ni. Hudhur sọ wípé ẹ jẹ́ kí Babaji bọ́ síwájú. Arúgbó ni wọ́n, ṣùgbọ́n wọn ò ní àǹfààní àti lè dìde dáadáa. Báyìí Hudhur sọ wípé ẹ má ṣe ní Babaji lára, ìyẹn bàbá arúgbó. Báyìí Hudhur fúnra wọn lọ jókòó sí ọ̀dọ̀ wọn. Bákan náà Hazrat Mirza Bashir Ahmad Sahib ní àrọ́bá Dr. Mir Muhammad Ismail Sahib wípé nígbà tí Hazrat Masih Maud alayhi salam àti àwọn kùdámù kan lọ sí Dera Baba Nanak láti lọ rí chola ìyẹn aṣọ abiyì wọn, wọ́n tẹ aṣọ sí abẹ́ igi kan fún Hudhur àti àwọn ọmọ jama. Mafi Muhammad Hassan Sahib náà wà níbẹ̀. Ìgbà tí àwọn ará ìletò gbọ́ nípa Hudhur, wọ́n kóra jọ. Àwọn tí wọ́n kọ́ débẹ̀ ni wọ́n ṣèṣì mú
mọ̀fì Muhammad Hassan Saib wípé àwọn ní Masih Maud bẹ̀rẹ̀ sí ní bọ̀ wọ́n lọ́wọ́ tí wọ́n sì ń jókòó. Lẹ́yìn ìgbà tí wọ́n bọ èèyàn bíi 3 sí 4 lọ́wọ́, ìgbà náà wọ́n rí i pé wọ́n ti ṣìyàn mú síra wọn. Báyìí mọ̀fì Muhammad Hassan Saib bẹ̀rẹ̀ sí ní darí gbogbo àwọn tó bá wá láti bọ̀ wọ́n lọ́wọ́ sí ọ̀dọ̀ Hudur. Wọ́n á máa sọ pé ẹni yìí ni Hazrat Masih Maud alayhi salatu wassalam. Hazrat Sheikh Abdul Qadir Saib kọ wípé ọmọ wọn àgbà Mirza Sultan Ahmad Saib máa ń sọ wípé bàbá ò gbé ìgbésí ayé ìkànnù ìran Mughal. Ọmọ baálẹ̀ ni wọ́n, Mughal sì níran wọn, ṣùgbọ́n wọ́n lo ìgbésí ayé àwọn aláìní. Kanyada Lar Sarafara Kọ̀díà náà ní àlàyé pé Hazrat Masih Maud ní láti lọ sí Bàtálá nígbà kan rí. Wọ́n sọ wípé ká ṣètò kẹ̀kẹ́ ẹṣin fáwọn. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n rántí pé nǹkan kan bẹ láti mú nílé. Báyìí wọ́n fi ọlọ́kọ̀ kẹ̀kẹ́ ẹṣin ọ̀hún sílẹ̀, wọ́n padà sílé. Ẹni yìí, ọlọ́kọ̀ yìí, ó rí ẹlòmíràn gbé lọ sí Bàtálá, òun tẹ̀síwájú. Báyìí Mirza Saib ní láti rìn lọ síbẹ̀. Wọ́n ní láti sọ fún ẹni tó wa kẹ̀kẹ́ ẹṣin yìí pé ìbá jẹ́ pé Mirza Nizamuddin ni, ìbá ṣe ọjọ́ 3 wà dúró síbẹ̀. Ṣùgbọ́n nígbà tẹ́ni yìí ti jẹ́ ní rí ẹni ọ̀wọ̀, ó já wọn lé ò lọ. Wọ́n ní pé nígbà tí Hazrat Masih Maud alayhi salam mọ̀ nípa rẹ̀, wọ́n pè mí, wọ́n sọ fún mi wípé èṣe tí ó ṣe jókòó máa dúró dè mí, ó ti rólówó iṣẹ́ rẹ̀ ó sì lọ, èṣe tí ó tún wá lọ wà sí báyìí. Hazrat Masih Maud alayhi salam máa gbani níyànjú wípé ó ṣe kókó kí oníkálukú ṣe ìgbìyànjú láti jí kí tahajjud, kí ó sì rí i pé òun ṣe kunut nínú àwọn ìran wákàtí 5, ìyẹn ìjírẹ̀bẹ̀. Ohun gbogbo tí ó bá lè bí Ọlọ́run ọba nínú, kí ènìyàn túbá kúrò nínú wọn. Ìtumọ̀ ìtúbá láyè yìí náà ni pé gbogbo ìwà ìbàjẹ́ àti ohun gbogbo tí Olúwa ò nífẹ̀ẹ́ sí lèèyàn gbé jù sílẹ̀, èèyàn sì ní ìyípadà rere nípa rẹ̀, á sì tẹ̀síwájú, á sì ní ìpayà Olúwa, á ṣe àmójútó ìwà ọmọlúàbí. Látàrí bẹ́ẹ̀ lèèyàn ṣe ń rí àánú Olúwa. Ẹ ṣe àtúnṣe ìhùwàsí yín, ẹ má ṣe máa kanra. Dípò rẹ̀, ẹ jẹ́ onírẹ̀lẹ̀ ẹ̀mí, onípẹ̀lẹ́kùtù. Bí ẹ ṣe ń ṣe àtúnṣe ìwà ọmọlúàbí yín, ẹ rí i pé ẹ tún ṣe ìjùsílẹ̀ níbi tí ipa yín bá mọ. Eléyìí ni ọ̀rọ̀ ìyànjú tí wọ́n fún àwọn ọmọ jàmá. Wọ́n sọ wípé ó ṣe kókó fún àwọn ènìyàn nípayà Olúwa láti gbé ìgbésí ayé ìrẹ̀lẹ̀ ẹ̀mí àti ìwọ̀ntúnwọ̀nsí. Eléyìí jẹ́ ìpín kan nínú ìpayà Olúwa. Ìyẹn ìgbésí ayé ìrẹ̀lẹ̀ ẹ̀mí àti ìwọ̀ntúnwọ̀nsí jẹ́ ìpín kan nínú ìpayà Olúwa. Eléyìí tí èèyàn ṣe láti kojú ìkanra. Ìgbésẹ̀ oníṣòro ìgbẹ̀yìn tí ó ń bẹ fún àwọn ẹni mímọ́, àwọn olódodo náà ni bíborí ìkanra. Ìbínú ní bí mótómótó àti gàrú. Mótómótó àti gàrú náà ní sí ìfàbínú. Torí gbà tí èèyàn máa bínú náà nígbà tí èèyàn bá wòye pé òun náà ní ara rẹ̀ ju ará yòókù lọ. Mi ò ní fẹ́ kí àwọn èèyàn nínú jàmá mi máa níwòye àjùlọ àti kéré láàrin ara wọn, tàbí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe mótómótó síra wọn, àbí kí wọ́n fojú rí náà ọmọlàkejì. Ọlọ́run ló mọ ẹni tí ó tóbi, ẹni tí ó kéré. Oríṣi ìtàbùkù kan ní eléyìí jẹ́. Ẹni bá sì ní ìkórìíra yìí, ìtàbùkù yìí, ìfòyà ń bẹ yí pé ó lè gbèrú kí ó sì di ohun ìparun fún un. Àwọn ẹlòmíràn ń bẹ tí wọ́n máa bọ̀wọ̀ fún àwọn ẹni ńláńlá, ṣùgbọ́n ẹni ńlá ni ẹni tí ó farabalẹ̀ fún aláìní, tí ó tẹ́tí gbọ́rọ̀ rẹ̀, tí kò sì pé ohunkóhun nínú gbólóhùn eléyìí tí ó lè ní lára. Ọlọ́run bá sọ wípé wala tanabazu bil alqab bi'sal ismul fusuq ba'dal iman wa man lam yatub fa ulaika humuz zalimun. Ẹ má ṣe pé ọmọlàkejì pẹ̀lú ìborúkọjẹ́. Ohun tó burú ni ìṣe eléyìí lẹ́yìn ìgbà tí èèyàn bá ti nígbàgbọ́. Ẹni tí ò bá túbá, àwọn ni oníwà ìbàjẹ́. Wọ́n ṣe àlàyé rẹ̀ wípé ẹ má ṣe máa lo ọ̀rọ̀ ẹ̀tẹ́ fún ọmọlàkejì. Eléyìí jẹ́ ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, olùrékọjá ẹnu ààlà. Ẹni bá fojú rí náà ọmọlàkejì kò ní kú láì jẹ́ pé yóò kó ẹ̀tẹ́ rẹ̀. Ẹ má ṣe fojú rí náà ọmọlàkejì yín nígbà tí ẹ ti mú nínú ìṣẹ̀lẹ̀ rú kan náà. Ta ló mọ ẹni tí kádàrá rẹ̀ ń bẹ láti mú jù? Kì í ṣe ipò ilé ayé yìí ní sọni di ẹni àpọ́nlé. Ẹni bá nípa Ọlọ́run ọba ni ó jẹ́ ẹni àpọ́nlé wájú Olúwa.
إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. ẹni yìí nínú yín níwájú ọlọ́run ọba náà lẹni tó bá nípa ayọ̀ ọlọ́run ọba jùlọ, olúwa sì ni onímọ̀ jùlọ, olùfúnni nírò jùlọ. Kí olúwa fún wa ní àǹfààní láti ní ìrẹ̀lẹ̀ ẹ̀mí tí ó tọ́ àti pẹ̀lẹ́kùtù. Lẹ́yìn tí a ti wọnú báyà Hazrat Masih Maud alayhi salam, kí a lè gbé ìgbésí ayé wa ní ìbámu pẹ̀lú ẹ̀kọ́ Islam, ká sì ṣe ẹ̀tọ́ rẹ̀. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.